Praise the Lord. Hallelujah. Mo ni ni oro ba se kini? Oro ba tan.
àti bí o àti rí o ó lóun lòún dà ìyẹn ni kó lè pàṣẹ fún pé ìwọ ibi kó ṣe kí ni kò sí sásẹ̀yìn ó lè pàṣẹ fún gbogbo wàhálà yí ẹ pé kí wọ́n ṣe kí ni kí wọ́n rí sẹ́yìn. Praise the Lord. Ohun gbogbo ni Ọlọ́run lè ṣe. Ọlọ́run tó lè mọ tó lè wó kalẹ̀ àìlè yí padà. Ó ní má bẹ̀rù gbogbo ọ̀rọ̀ tó bá jáde sí ẹbí òbẹ́ni tí mò ń bá sọ̀rọ̀. Bóyá o ti ní wọ́n lé ọ̀rọ̀ Ọlọ́run gan. Bí ṣo ṣe é ṣe ṣá. Ó ní kí n sọ fún ẹ pé òun ju gbogbo ayé. Mo ní ó ju gbogbo ayé. Ó ju gbogbo òrìṣà. Ọlọ́run àwa o. Ó ju gbogbo òrìṣà.
ready. O ti wa lo fun e. Praise the Lord. We are one girl your Lord ti yin. Mo ri ti awon ogun orun so kale ni eko. Ṣugbọn mi o fe ko fa mi seyin. Praise the Lord. Be se fa bi ibin yen bi atewo.
ti Olorun fara hun bi eleyi o buji ni. Ma gbo mi dada. Emi go fe ni o fe tele si mesi meyin ki wa lo padanu ogo nla. Ohun gbogbo ti Olorun so fun Olorun mo se lo so. Amen. Hey!
ẹrù tí ò wá ṣe tí wọ́n wá jìnnà ní ọmọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ àní àṣà ní àsọtẹ́lẹ̀ ni wọ́n tún ti dé nìyẹn àwọn ọ̀run dé lọ́nà mi ẹgbọ́n mi dáadáa kí ni mo pè lẹ́kàn òkìkí george òkìkí lọ́yà òkìkí dókítọ̀ òkìkí bọ́tà òkìkí tíńtà òkìkí tẹ́tà òkìkí tẹ́tà òkìkí lọ́ọ̀kì òkìkí lẹ́ọ̀mẹ̀ òkìkí olúkorí òkìkí àgbáyé ọlọ́run àgbáláyé òkìkí pàwàkù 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 pàwàkù. For his mercies, endurance. Amen. Amen. When you talk about going into my family, when you talk about finishing your post, you know, post it too, but you feel wrong. Confused, deliverance will follow.
sáàpì lẹ́yìn ọjọ́ mélòó wọ́n tilẹ̀ ti sí wọ́n ti di ẹsẹ̀ mo mọ̀ pé wọ́n ti ṣe àti parí iṣẹ́ yẹn ṣùgbọ́n ọlọ́run tù dànù ọlọ́run tù dànù. Jésù tó ń jí lásàárò sọ́wọ́ ọlọ́run tó jí lásàárò. Kí ni nǹkan tí wọ ẹ̀mí yìí rò pé kò lè ṣe? Ó wà láàyè lọ́jọ́ gbogbo. Jésù tó jí lásàárò yẹn ẹ̀mí mi kì í ṣe mi. Ẹ̀mí tí ò ṣe pa. Ó wá gbé inú mi. Ọ̀run ọmọníṣẹ́ fàyà sí. Ó gbé inú mi fọ̀. A fún ní orúkọ tó ju gbogbo orúkọ. Bíbí a bá pe orúkọ yìí. Kí gbogbo ikú wọn yọ ẹ̀mí kan sílẹ̀. Wọn yọ ikú kan sílẹ̀. Ìwọ tó ń fọ ohun yẹn. Eékú kan ni ìwọ. O láti tẹríba ni. Tẹríba, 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 tẹríba. Ó ní ìpayà yóò bá àwọn àlejò. Wọ́n ń fi ìbẹ̀rù ṣájáde níbi kọ́lọ́ fún wọn. Ibi tó fi ẹ pamọ́ sí nínú àgọ́ ara ẹ̀. Ọ̀yà ṣájáde. Only the case of Bow Junior and his fault. Only the fire, the fire, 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 lẹ́mi agbára tó máa ń pa ibi dà sọ́dìrẹ́ wọ inú mi. Agbára tó máa ń dá ibi padà sí orí oníbi. Ìwọ̀ntúnwọ̀n kò gbọ́dọ̀. Ẹnikẹ́ni tó bá di ẹrù ọ̀run kó ṣe kí ni. Orí Olúwa là á ṣe kí ni. Lórí òkè tí àwọn ẹ̀yìn wọ́n pè ní orí òkè oníbi. A máa ń jẹ àjàpọ̀ orí mi. Kí ni mo sọ? Mo ti ní kí ni iṣẹ́ ẹ̀yọ̀ kan ló kú iṣẹ́ ẹ̀yọ̀ ọ̀nà méjì ló pín sí. Burúkú tó bá wà lára ayọ̀ kúrò. Àwọnú ọgbọ́ ẹyọ. Gbogbo àwọn ẹ̀bẹ̀ àdúrà. Praise the Lord. Hallelujah. Àwọn ẹ̀bẹ̀ àdúrà a máa bá yá máa fi ìdáhùn sí. Kò tí ìyá ọ̀yẹ́ fẹ́ ṣe nìyẹn. Á jó ẹ̀bẹ̀ àdúrà kúrò á fi ìdáhùn sí. Á wá kọjá lọ síbi tí wọ́n ti ń pè mọ̀ òkùnkùn bí ẹni tí bá jù. Tí ọlọ́run wá ń jẹ ọlọ́run tí ayé sì jẹ ayé. Tí wọ́n jọba ló ń jẹ ayé gbogbo. Seven times ló fẹ́ lọ kí pé fáyà ẹ̀. A bá ti parí iṣẹ́ ẹ pa ń wá ẹ. Sori Ọlọ́run tó lọ kọ́ ni kése. Seven times ló máa fi kígbe fáyà yẹn. Kí ni mo sọ? Seven times. Ọ̀rọ̀ la ká owó ẹ sókè báyìí kí iná yẹn kó lọ ọ̀nà owó ẹ lọ. Tó bá ti di the seven times, wàá kàn máa pariwo fáyà lọ ni. Iná yẹn fẹ́ jó ṣe mọ̀ pé iná máa ń ràn ni. Ó ti bẹ̀rẹ̀ báyìí. Ó ń jó lọ báyìí, ó ń jó lọ báyìí, ó ń jó lọ báyìí. Ó máa jó títí dé bèrè. Olúwa ní ìjọba múra ń bí ìmí máa ṣẹyọ láti bí. Wà á kígbe fáyà yẹn. Á múná dé gbogbo ibi tó yẹ kó dé. Wà á fọkàn sí gbogbo ibi tó bá rù kí wọ́n ti ń pè wọ́n tẹ̀ sí ẹ. Gbogbo ibi tó bá rù mí pé ogún ti wá ìdílé bàbá ìdílé ìyá. Ìlú ẹni agbègbè ẹni Ìbàdàn ni Èkó ni. Ẹni ìgbè tó bá rù kí wọ́n wà. Bẹ́ẹ̀ni, tó bá kígbe fáyà yẹn tí ò bá jẹ́. Ọlọ́run lè wà lọ́rùn rẹ̀. Òfurufú ó fi ṣe ọwọ́ rẹ̀ hàn. Ní òtún lèdè àti máa sọ wípé àyàfi tí a ò bá pè gbogbo ilẹ̀ mọ̀ fún mi ní ìbú òtí ẹ̀mọ̀ wá láti ẹni ẹ̀. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ báyìí pé máa dá lóhùn. Bá ti ka lójú tirigo tó ń pe fáyà yẹn tó bá ti dórí èkejì má dúró de tó wà lẹ́gbẹ̀ẹ́ wa máa ké lọ òní kúrò. Á máa jà ràn irọ̀ yìí. Praise the Lord. One, two, go. That signature of the devil upon your life.
as I round up now, the sickness is getting out. Doctorate degree, honorary, honorary,
Glorify himself, and to glory, and Lord, we invite to refresh and renew the measure of the world. We have come to minister,